Àwọn olóṣèlú àti alágbára ilẹ̀ Haúsá wọ́n tún ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti gba ìjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027, tó sì jẹ́ pé wọ́n ti ń gbé ọ̀rọ̀ ọ̀hún kúrò ní ṣeréṣeré tàbí ọ̀rọ̀ ẹ̀rọ ayélujára tó sì ti ń sọ di òótọ́ báyìí pẹ̀lú bó ṣe ti ń polongo ìdìbò ààrẹ fún ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, ọ̀mọ̀wé Goodluck Ebele Jonathan. Kódà ìpínlẹ̀ tí ìbò ti pọ̀jù ní ilẹ̀ Haúsá, ìyẹn ìpínlẹ̀ Kano, iná ti bẹ̀rẹ̀ ìpolongo òbò fún Jonathan nínú ọ̀sẹ̀ tí a wà yìí. Ẹ rántí pé àwọn Haúsá kan wọ́n ti ń lérí sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé gbogbo àwọn ìgbésẹ̀ àtàwọn nǹkan tó ń ṣe láti ìgbà tó ti gbàjọba ó ń takò àwọn ní ilẹ̀ Haúsá, àti pé gbogbo agbára àti kòńgá ló ń gbé fún àwọn Yorùbá ẹ̀yẹ, èyí tó jẹ́ ká máa lérí sí pé bó bá fi dọdún 2027 àwọn yóò gbàgbà lọ́wọ́ ẹ̀. A sì gbọ́ pé àwọn kan lánàá wọn ti ń sáré kiri lábẹ́lẹ̀ lórí bí wọn yóò ṣe gba ìjọba lọ́wọ́ Tinubu tí wọn kò sì ní jẹ́ kó ṣe sáà kejì, ìyàn pé sáà kan ni yóò ṣe bó bá fi di ọdún 2027. Ṣá o, ọ̀rọ̀ orí ẹ̀rọ ayélujára làwọn èèyàn pè ọ̀rọ̀ yìí, tí kò sẹ́ni tí ó tiẹ̀ gbàgbọ́ pé wọ́n lè bẹ̀rẹ̀ iṣẹ́ ní kíákíá lásìkò tí ètò ìdìbò tó sì kù ọdún 2 àti oṣù 6. Ṣùgbọ́n àwọn ẹgbẹ́ kan tí wọ́n jẹ́ Team New Nigeria TNN, wọ́n máa ti bẹ̀rẹ̀ polongo ní pẹrẹu ní ilẹ̀ Haúsá báyìí. Níṣe ni wọ́n máa ń lẹ àwọn pósítà ìpolongo ìdìbò Goodluck Jonathan káàkiri ìlú Kano, gbogbo àwọn agbègbè bíi Gihadi, Zoo Road flyover, Kofa Nasarawa àti agbègbè State Road ni wọ́n lẹ pósítà Jonathan sí, tí àwọn àwòrán náà tó sì ṣe gbàgàdà tó pọ̀ káàkiri àwọn ibi tó gbajúmọ̀ ní ìlú Kano. Kódà kò sí bẹ́yẹn yóò ṣe kọjá ní Kano tí ò ní rí àwọn nǹkan náà, ìyẹn àwọn pósítà Jonathan, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ó ti di ariwo ńlá káàkiri agbo òṣèlú Nàìjíríà. Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí eléyìí, ẹni tí ó jẹ́ olùdásílẹ̀ àti olùdarí ẹgbẹ́ Team New Nigeria TNN, ìyẹn ọ̀gbẹ́ni Modibo Yakubu Farakwai, ó jẹ́ kó di mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ó ti di ìdàkudà lábẹ́ Tinubu, àti pé olùgbàlà tí ó wà tó ń ṣe làwọn wà, tó sì ní Goodluck Jonathan ló kúnjú òṣùwọ̀n jù, àti pé bó bá fi di ọdún 2027 òun là ń fẹ́ kó rọ́pò Tinubu. Àwọn àjẹkù dì mọ̀ pé àwọn ọmọ ẹgbẹ́ táwọn nínú ẹgbẹ́ Team New Nigeria tí wọ́n sì ti forúkọ sílẹ̀ láti dìbò, wọ́n jẹ́ mílíọ̀nù 26, ìyẹn wọ́n jẹ́ mílíọ̀nù 26, 26,382,000. Ó wá jẹ́ kó di mọ̀ pé gbogbo àwọn làwọn yóò fìbò gbé Jonathan wọlé, táwọn yóò sì gba agbára kúrò lọ́wọ́ Tinubu.